àsìkò àti àkókò tó wà láàárín ọjọ́. Àárọ̀. Àárọ̀ bẹ̀rẹ̀ láti aago 5 sí aago 10. A máa ń kí ni pé ẹ kú àárọ̀, ẹ kú ojúmọ́ tàbí ẹ kú ìdájí. Ìyálẹ̀ta. Ìyálẹ̀ta bẹ̀rẹ̀ láti aago 10 sí aago 12. A máa ń kí ni pé ẹ kú ìyálẹ̀ta. Ọ̀sán. Ọ̀sán bẹ̀rẹ̀ láti aago 12 sí aago 4. A máa ń kí ni pé ẹ kú ọ̀sán tàbí ẹ káàsán. Ìrọ̀lẹ́. Ìrọ̀lẹ́ bẹ̀rẹ̀ láti aago 4 sí aago 6:30. A máa ń kí ni pé ẹ kú ìrọ̀lẹ́ tàbí ẹ kú rọ̀lẹ́. Alẹ́. Alẹ́ bẹ̀rẹ̀ láti aago 6 sí aago 12 òru. A máa ń kí ni pé ẹ kú alẹ́ tàbí ẹ káalẹ́.